Somebody shout hallelujah. We are serving a living God. There is no one like him. We need to acknowledge him for his faithfulness, for who is he. He is in our life and our family. Ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí, Ọlọ́run yẹn ó tó gbójúlé, òun ló tó sìn. Oore ọ̀fẹ́ ni a rí gbà láti wà láyé àti láti wà láàyè. Ẹ ti máa wò wípé ó tó ijọ́ mẹ́ta, bẹ́ẹ̀ ni ó tó ijọ́ mẹ́ta. À ń ṣe ohun gbogbo nípa ìlànà àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Nípa ìlànà àti oore ọ̀fẹ́ Ọlọ́run la ṣe ń ṣe ohun gbogbo. Àkókò tí a wà yìí ni àkókò tí a ń pè ní ẹ̀mí mímọ́ gbà mí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń fi yé wa wípé kì í ṣe ìgbékalẹ̀ ènìyàn, Ọlọ́run fúnra rẹ̀ ló ru wá sókè láti bẹ̀rẹ̀ ètò yìí. Ó ti lé ní ọdún kan báyìí, May last year láti bẹ̀rẹ̀ program yìí. Ògo ni fún Ọlọ́run alààyè torí pé ó mú wa tẹ̀síwájú. Mo dẹ̀ sọ gbólóhùn jáde fún ayé ẹnìkan tó ń gbọ́ ètò yìí wípé gbogbo ayé tó ti wà lójú kan torí pé ẹ wà lórí ètò yìí lónìí, ẹ tẹ̀síwájú lórúkọ Jésù. Tá a bá rí agbára kan tó dá ayé yín dúró lónìí, agbára náà dòkú. Mo yin Ọlọ́run alààyè lógo nínú ayé yín torí mo mọ̀ wípé ẹ wà nínú Kristi. Ẹ̀yin tí ẹ ò tíì sí nínú Kristi yẹn, oore ọ̀fẹ́ tó rèé láti súnmọ́ agbanilágbàtà, ẹni tí máa ń gbani, ẹni tí máa ń yọni, ẹni tí máa ń ṣàánú ẹni. Ètò yìí tún ti gbọ̀nà àrà, ó tún ti gbọ̀nà àrà jáde báyìí. Mo dẹ̀ gbàgbọ́ nínú Ọlọ́run tí a ń sìn wípé ẹ ó mọ jaládùn ètò yìí, á dẹ̀ máa bùkún fún yín lọ́kàn, lára àti lẹ́mìí. Bí ẹ dẹ̀ ṣe ń dàgbà yìí nínú ẹ̀mí àti nínú ara, lórúkọ Jésù Sátánì ò ní rí yín mú. Kí á tún tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí a gbàdúrà. Olóore ọ̀fẹ́ tó ga, a yìn ọ́ lógo, a ṣe ọ́ lọ́ba fún oore ọ̀fẹ́ mìíràn tó tún fún wa láti wà níwájú rẹ. Àti èmi àti àwọn èèyàn wọ̀nyí, a gbé orúkọ rẹ ga, gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ báyìí lórúkọ Jésù. Olúwa bá wa sọ̀rọ̀ fúnra rẹ. Àti olùsọ àti olùgbọ́ lórúkọ Jésù Kristi, yà wá sí mímọ́. Ẹ̀mí rẹ láti gbọ́, láti máa ṣe kó wọnú ayé wa. Ọlọ́run gbọ́ kó ṣe bẹ́ẹ̀, Jésù Olúwa wa. Bàbá o bàbá, that is him. He is worthy to receive all praise and honor in our lives. Láti bí ọjọ́ díẹ̀ ní ẹ̀mí Ọlọ́run ti fi àkòrí yìí sí mi lọ́kàn láti bá àwọn ẹ̀yàn ọmọ Ọlọ́run sọ̀rọ̀. Tí ènìyàn ò bá ní ìpòǹgbẹ fún ẹ̀mí mímọ́, tí kò bá ní ìpòǹgbẹ fún Ọlọ́run, yóò ṣòro díẹ̀ kéèyàn tó lè bá Ọlọ́run pàdé. Ohun tí ó yé mi náà ni, tí ó dẹ̀ yé mi dáadáa ni wípé àwọn baba ńlá wa nínú ìgbàgbọ́, they have flair for God than this our generation. This generation doesn't have much flair for God as our fathers of old did. Our forefathers, they went all ahead to do anything for God in their quest, in their looking for God. And I want you to believe this. They sought God with all their strength and with all their power. And that is the reason why we are going into this topic. How can we sought God? How can we quest for God? Báwo la ṣe lè mọ pòǹgbẹ fún Ọlọ́run? Mọ́mí dádì, àwa tá a ti ní Jésù àtàwa tá a ti ní, ẹnìkan bẹ tí à ń pè ní ẹlẹ́dàá àti aṣẹ̀dá. Òun ló yẹ ká máa pòǹgbẹ fún ní gbogbo ìgbà, torí wípé òun ní gbogbo agbára àti ògo ń bẹ ní ìkáwọ́ rẹ̀.
Are you really questing for him? Are you really requesting for him? Are you really seeking him? The Bible says in the book of Psalm 42 verse 1, the Bible says, as the deer pants for streams of water, so my soul pants for you, O God. And that question now came unto us this afternoon, this beautiful day. Are you really questing for God? Is your soul really panting for God as the deer is doing? Are you really questing for him? Are you really questing for God? And that is what we will be dealing with now. That is what we'll be dealing with. Are you really questing for God? Are you really seeking him? Ǹjẹ́ ò ń gbé Ọlọ́run tí ẹ̀ ń gbé wá gẹ́gẹ́ bí àwọn bàbá wa nígbà yẹn? Kò sí ohun tí àwọn bàbá wa tí wọ́n lè ṣe láti wá Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ táwọn ìní wọn fún iṣẹ́ yìí, fún ìtẹ̀síwájú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ fi aya àti ilé wọn sílẹ̀ fún iṣẹ́ Ọlọ́run. Ohun tí ó jẹ ọ̀pọ̀lọpọ̀ wa lọ́kàn lónìí àti àwọn ènìyàn tó jẹ́ ọmọ Ọlọ́run àti àwọn òjíṣẹ́ Ọlọ́run gan ni wípé ohun ayé yìí ti gba ọkàn gbogbo wa. A ò lè fi ohun tí a ní sílẹ̀ gan fún Ọlọ́run mọ́ gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe ṣe nígbà yẹn. Nígbà yẹn Ọlọ́run jẹ́ ohun kan. God became their priority. Is God your priority? The Bible says we should seek him first. That is what the Bible says in the book of Matthew. Seek me first. Is God your priority? Until you make God your priority, you are nowhere. Until you make God your point, always, you are nowhere to be found. And that is what has helped them to do exploit, because they make God their own priority. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àti ọmọ Ọlọ́run pátápátá láti ní ohun mìíràn tí a jẹ́ kí tó mú wá lọ́kàn, tó mú wá lómi. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run fi ilé ìjọsìn sílẹ̀ tí wọ́n lọ sí ibi tó wù wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ á lọ sí ilé ijó torí pé Ọlọ́run ò mú wọn lómi. You should make God your priority. As this word is coming unto you, have a rethink of heart that I have to make my God that created me, that has given me this bread that I'm breathing, priority in my life. Kò dẹ̀ sí nǹkan tó fi ń ṣe eléyìí bí kò ṣe wípé wọ́n ń wá bí wọ́n ṣe ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ni. Tí a bá lọ wo inú ìwé Matthew 19 verse 27, the Bible says, Peter answered, we had left everything to follow you. What then will be there for us? A lot of things is there when you leave everything for God. Let God be your focus. Let God be your goal. When you pursue God, God will be with you. I was praying with somebody and I told her, face God and God will face your problem. I speak to someone that is listening to this word. If there is any challenges in your life, I ask, oh God, that the Ancient of Days will quash it in the name of Jesus. Tabari okun tó yọ ayé yín lẹ́nu lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ gbé sí ọ̀dọ̀ Ọlọ́run. Ó ní ẹ wá sọ́dọ̀ gbogbo tó ṣiṣẹ́ tí a sì di ẹrù wọlé lórí. Ó ní èmi ó sì fi ìsinmi fún ọkàn yín. Ọ̀pọ̀lọpọ̀ ò lè gbé ẹrù rẹ̀ lé Ọlọ́run torí wípé wọ́n bìlíìfù wípé ayé ló lè bá wọn ṣe. Ṣùgbọ́n ayé a máa já níkulẹ̀. Ayé ó sọ̀rọ̀ láàárọ̀, wọn lè bá bẹ́ẹ̀ lọ́sàn-án. Mo fẹ́ kẹ́ gbọ́ eléyìí dáadáa. Ǹjẹ́ ẹ̀ ń pòǹgbẹ fún Ọlọ́run ẹlẹ́dàá yín tí ó dá yín? Ọ̀pọ̀lọpọ̀ bàbá wa nínú ìgbàgbọ́ ni wọ́n fi ìwà ara ni wọ́n fi sílẹ̀ láti wá Ọlọ́run. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ ti fi ìwà abínibí yín sílẹ̀? Kí ni à ń pè ní ìwà abínibí? Àwọn ìwà tí a bí wa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ la jogún látọ̀dọ̀ àwọn òbí wa. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ìwà tó ti di bárakú fún wa tó jẹ́ ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ fi ayé wọn fún Ọlọ́run, wọ́n sì kúrò nínú ẹ̀ṣẹ̀ pátápátá. Wọ́n pẹ̀lú agbára ẹ̀mí mímọ́ wọ́n sì ń gbé nínú Ọlọ́run. Wọ́n fi ohun gbogbo sílẹ̀. Pétérù ó béèrè, ó ní tí a bá fi gbogbo àwọn nǹkan wọ̀nyí sílẹ̀, kí ni ó wà kù fún wa? Ìjọba Ọlọ́run bẹ fún wa. Ìjọba Ọlọ́run bẹ fún wa láti fi ṣe èrè jẹ. Tí ènìyàn bá fẹ́ gba Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run, mọ́mí dádì, èèyàn gbọ́dọ̀ lè wá síwájú rẹ̀ pẹ̀lú ọwọ́ mímọ́ àti àyà funfun. Tí ènìyàn ò bá lè wá síwájú Olúwa pẹ̀lú ọwọ́ mímọ́ àti àyà funfun, onísáàmù ló sọ bẹ́ẹ̀, ó ní ta ni ó gun orí òkè Olúwa lọ
tàbí ta ni ó dúró níbi mímọ́ rẹ̀? Ó ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, àwọn tí ò wá nǹkan kan mọ́wọ́, tí ò wá nǹkan kan mọ́rùn, tí ohun ayé yìí ò tiẹ̀ tí ò ní ìtumọ̀ kankan sí wọn. Ǹjẹ́ ẹ̀yin ń pòǹgbẹ fún ẹlẹ́dàá yín? Ǹjẹ́ ẹ̀yin ń wá Ọlọ́run nígbà tí ẹ lè rí? Ǹjẹ́ ẹ̀yin ń pè é nígbà tí ó wà nítòsí? Ẹ̀kọ́ yìí máa gbà wá ní àkókò díẹ̀, torí ìpòǹgbẹ fún Ọlọ́run ó jẹ́ ohun tí tó gbọ́dọ̀ jẹ́ wá lógún gẹ́gẹ́ bí ọkùnrin àti obìnrin, ọmọ kékeré àti àgbàlagbà, gbogbo ènìyàn pátápátá, ọmọlẹ́yìn Kristi àti àwọn tí ò kìí ṣe ọmọlẹ́yìn Kristi gan. Àkókò nìyí fún yín láti wá Ọlọ́run àti ẹlẹ́dàá yín rí. A ní láti máa pòǹgbẹ fún Ọlọ́run. Ó ní bí àgbọ̀nrín ṣe ń mí ní ìpadò sí omi, bẹ́ẹ̀ ni ọkàn mi sí ìwọ Ọlọ́run. Ǹjẹ́ ọkàn wa ń wá Ọlọ́run ní gbogbo ìgbà bí? A ò gbọ́dọ̀ di ohun míì sínú ọkàn wa. We must come to him with empty hands and empty heart. Bẹ́ẹ̀ kí mo sọ fún wa, ẹ̀kọ́ yìí máa gbà wá ní àkókò. Ọ̀nà mẹ́ta ni a máa pín sí. Àkọ́kọ́, báwo la ṣe lè mọ Ọlọ́run? Ẹni téèyàn bá mọ̀ lè mọ̀ pòǹgbẹ fún. When we are talking about lovers, when you have an interest in a woman or a lady and you want to marry her, you will first of all try to know her before you now start to be longing for her. How will you be able to know God? Báwo lo ṣe lè mọ Ọlọ́run? Àkọ́kọ́ nìyẹn. Èkejì ni pé báwo lo ṣe lè gba Ọlọ́run? How can you know God? Then how can you possess God? Ẹlẹ́kẹta ni wípé báwo lo ṣe lè bá Ọlọ́run ní ìbáṣepọ̀? Tí ènìyàn bá ti mọ̀ ọ́n, téèyàn mọ Ọlọ́run yẹn, èèyàn gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Ọlọ́run fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú yín. Olórin kan sọ wípé ó ní ọ̀rẹ́ mi ni ẹ̀yin ṣe tí ẹ bá ṣe ohun tí mo pa láṣẹ fún yín. Tí ènìyàn bá ti mọ Ọlọ́run tó gba Ọlọ́run, ó ti di dandan ìbáṣepọ̀ òun àti Ọlọ́run yóò gùn mọ́. Ẹ̀yin èèyàn mi tí à ń jọ ń gbọ́ ọ̀rọ̀ yìí, mo fẹ́ kí a wo ayé wa wò. Ǹjẹ́ à ń pòǹgbẹ fún Ọlọ́run wa? Ohun tí ẹ̀kọ́ yìí máa dálé lórí nìyí láti fún bí ọ̀sẹ̀ bíi díẹ̀ tájọ́ máa fi ọ̀rọ̀ jómi torí ọ̀rọ̀ lórí rẹ̀. Tí ẹ bá ní ìbéèrè tó bá ti wà lórí afẹ́fẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ẹ béèrè, ẹ send the questions yín, ẹ lè send ẹ̀ sórí message, ẹ lè send ẹ̀ sí nọ́mbà wa náà, ẹ lè béèrè ohun tí ò bá yé wa nípa rẹ̀. Ọlọ́run ní máa ń ràn yàn lọ́wọ́ láti ní ìpòǹgbẹ fún. Ibi tí ọkàn ènìyàn bá súnmọ́ sí, ibẹ̀ ni èèyàn máa ní ìpòǹgbẹ sí. Tí ènìyàn bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nínú ọ̀rọ̀ mímọ́ lójoojúmọ́, ibẹ̀ ni ọkàn rẹ̀ yóò máa lọ. Ọkàn rẹ̀ yóò máa fà sí àti mọ ẹlẹ́dàá rẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ló kàn mọ Ọlọ́run lérèfèé, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ní ìpele mìíràn tó tún ju lérèfèé lọ. Ṣùgbọ́n àwọn mìíràn, ó ní àwọn tí wọ́n mọ Ọlọ́run wọn, ó ní wọ́n mọ̀ ṣe ńlá àti alágbára. Mọ́mí dádì, ó yẹ kẹ́yìn náà ti lè mọ̀ ṣe ńlá àti alágbára, torí wípé ẹ̀ tí ì mọ̀ tó ni. Ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ lóòótọ́, ṣùgbọ́n àti ìmọ̀ débi tó yẹ ká mọ̀ dé. Lórúkọ Jésù Kristi ó máa dára fún wa. Mò ń rọ̀ wá, ẹ má jẹ́ ká miss ètò yìí. Every Tuesday ló máa jáde lórí Facebook, ẹ máa rí bẹ́ẹ̀ lórí YouTube àti lórí website wa. Gbogbo ẹ̀ lẹ́tí wọ́n máa rí láti máa wo àwọn program yìí. Ìpòǹgbẹ fún Ọlọ́run, ìpòǹgbẹ fún ẹlẹ́dàá rẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa ràn mí lọ́wọ́ kí n lè máa pòǹgbẹ fún ọ, kí n lè máa wá ọ ní gbogbo ìgbà, kí n lè máa wá ọ ní gbogbo ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù Kristi, ẹ sọ dàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run gbogbo àgbáyé, ọ̀rọ̀ rẹ tún ti jáde o. Wá ràn wá lọ́wọ́ àti èmi àti àwọn olùgbọ́ mi wọ̀nyí lórúkọ Jésù Kristi láti máa pòǹgbẹ fún ọ. The power and the grace to be seeking you, to be panting for you, oh Lord. Lord, we give unto us in the name of Jesus. Lord, we help us, oh God, to be panting for you, to be looking for you all the way. Lord, we give all this. Ọlọ́run wàá ràn wá lọ́wọ́ láti lè máa wá ọ, láti mọ̀ ọ, láti wá ọ, láti mọ̀ ọ, láti lè bá ọ ní ìbáṣepọ̀. Ọlọ́run gbọ́ kó o ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Mo fẹ́ kẹ́ ẹ fi ètò yìí sọ́kàn, kí ẹ dẹ̀ share rẹ̀ pẹ̀lú àwọn èèyàn yín gbogbo tí ẹ bá ti ní lórí Facebook yín, lórí YouTube yín. Ẹ send the link sí àwọn ènìyàn. Ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà ni ohun tí Ọlọ́run ní káwa máa ṣe nìyẹn. Mo dẹ̀ gbàgbọ́ lórúkọ Jésù Kristi àti èmi àti ẹ̀yin àjọ máa di ẹni ìbùkún. Ẹni tó ti ń bá yín sọ̀rọ̀ náà ni olùṣọ́-àgùntàn Adébọ̀wálé Dáírò láti Christ Apostolic Church, Vineyard of Comfort, wákàtí ìyanu tèmi tó wà ní Columbus, Ohio,
lórúkọ Jésù Kristi ó máa dára fún wa bí a ṣe ń lọ Ọlọ́run kó máa bá wa lọ kárí àánú agbára tí máa ń ní ìbáṣepọ̀ pẹ̀lú ìwọ ẹ̀mí mímọ́ kó wọnú ayé wa lọ Ọlọ́run gbọ́ kó o ṣe bẹ́ẹ̀ ẹ̀mí ọ̀rọ̀ rẹ Ọlọ́run kó fi sínú ayé wa agbára tí máa ń wá ọ nínú ọ̀rọ̀ lórúkọ Jésù Kristi kó wọnú ayé wa gbọ́ aláṣẹ ọ̀run Jésù Olúwa wa títí dìgbà mìíràn tá a tún pàdé ó dàbọ̀ náà.